gbajúmọ̀ ọmọ ipò Bella Lani ó ń sọ fún Rẹ̀mí àfẹ́sọ́nà rẹ̀ ń pé mo fẹ́ ká tètè ṣègbéyàwó ṣùgbọ́n lẹ́yìn ìgbéyàwó mi ìfẹ́ kó lọ síbi iṣẹ́ mọ́. Rẹ̀mí ní bó bá ti fẹ́ sí ni o. Lẹ́yìn ìgbà díẹ̀ wọ́n ṣègbéyàwó ṣùgbọ́n Àlàní ò í ṣètò rẹ̀ nù. Rẹ̀mí ní pé ara tòun ń gbẹ̀kan pé k'Àlàní wá kàn ń ṣeré ìfẹ́. Àlàní ní rárá kò sáyè pé òun fẹ́ rìnrìn àjò lọ́la. Ẹ̀yin tèmi ṣe bí tọkùnrin bá fẹ́ rìnrìn àjò ló máa ń fún aya rẹ̀ lóúnjẹ ìfẹ́ jẹ dáadáa káyùn rẹ̀ mọ̀ bá yún. Rẹ̀mí ní kí ló dé tó kì í gbélé mọ́. Ó ní mo bá jáde mo máa ń lọ ṣiṣẹ́ láti mú owó wálé ni. Ṣebí ìwọ mọ̀ kankan ju kó máa jẹun lọ. Kíní ìbá Rẹ̀mí nínú jẹ́ gan. Ó ń kábàámọ̀ iṣẹ́ rẹ̀ tó fi sílẹ̀ láti fi tẹ́ ọkùnrin lọ́rùn. Rẹ̀mí wá ṣòtútù ó ní k'Àlàní fún un lówó. Àlàní lòun ò lówó kan tó máa fi lọ sílé ìwòsàn o ń pé kó yà lọ wéwé kó mu nínú ilé. Àbámọ̀ ńlá leléyìí jẹ́ fún Rẹ̀mí. Ṣe mọ̀ pé tí ò bá tí ì paṣẹ́ rẹ̀ tì tẹ́lẹ̀ arówó fi lọ ilé ìwòsàn nígbà tára ò yá. Ìbànújẹ́ leléyìí o. Ara wa ń fún Rẹ̀mí pé dájúdájú Àlàní lóbìnrin mi ń ta. Àlàní ní níbi tí wọ́n ń ṣàdéhùn fóbìnrin mi pé ìwọ ni mo nífẹ̀ẹ́ sí, ẹni tó àánú ilé mi yẹn mi ò nífẹ̀ẹ́ rárá, kò já mọ́ nǹkan kan. Tẹkuntẹkun ni Rẹ̀mí fi mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Àlàní láti fi mọ ohun tí ń ṣẹlẹ̀. Ibẹ̀ ló gbé rí pé Àlàní ti lóbìnrin míì síta. Rẹ̀mí sáré gbẹ̀rọ ìbánisọ̀rọ̀ kalẹ̀, ó gbé mọ́tò, ó bọ́ sọ́nà, ó lọ bá ìyá rẹ̀, ó kó gbogbo ẹjọ́ lóró fún ìyá rẹ̀. Ẹ wá gbọ́ sí tí ìyá Rẹ̀mí fún ọmọ rẹ̀ o. Ó ní ìyá ọkọ mi, jọ̀wọ́ lọ ní sùúrù, ojú èmi náà rí tó lẹ́ẹ̀dẹ́ bàbá rẹ̀, síbẹ̀síbẹ̀ nítorí tìẹ náà ni mo sì kú ń bí. Jọ̀wọ́ jókòó ti àwọn ọmọ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ lọ́kọ rẹ̀, àwọn lọ́jọ́ ọ̀la rẹ̀, àwọn ni ìdùnnú rẹ̀, àwọn ni ayọ̀ rẹ̀. Bó pẹ́ bóyá ọṣẹ àtún kankan á kù, gbogbo ohun tó bá níbẹ̀rẹ̀ àmọ́ lópin. Ìyá ní jèbù rẹ̀ kò mọ̀ pé ìyà tóbìnrin bá jẹ ní ọkọ ó fi ń rà àlùbáríkà fọmọ ni. Sùúrù le láti ṣe ṣùgbọ́n èso rẹ̀ máa ń dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn mi, kí lẹ rí sí ọ̀rọ̀ tí ìyá yìí sọ fún ọmọ rẹ̀? Ṣé ìwọ náà rí ọgbọ́n kan tàbí méjì kọ́ nínú fọ́nrán yìí? Ìwọ obìnrin tó wà lọ́dẹ̀dẹ̀ ọkọ tójú ẹ̀ ń róríṣiríṣi, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run pé kó dákun kó ní sùúrù ń tó níbẹ̀rẹ̀ a máa ń lópin. Ẹ fẹ́ràn iṣẹ́ tá à ń ṣe, ẹ bá wa pín ká, ẹ tì wá lẹ́yìn, k'Ọlọ́run ti gbogbo wa lẹ́yìn. Àmín.